wọ́n ní Trump ó ti capture President Maduro. Maduro ṣe egungun máa lé ọmọ gbọ́dọ̀ dúró. Maduro ti dúró, wọ́n ti capture rẹ̀. Kálò dúró ni wọn ò bá ti capture rẹ̀. Yóò rí bẹ́ẹ̀ torí President Trump kò fojú rẹ̀ wo Maduro. Kèsì sí pé ó ṣe President Trump directly. Wọ́n ti ń fi ẹ̀sùn kan Venezuela president since torí pé ó ń fi ara ní ìlú ẹ̀ gan, and he was alleged of narco-terrorism. Ó túmọ̀ sí wípé ó ń ṣe agbátẹrù fún ogun olóró àti ìgbésùnmọ̀mí. He belong to the cartel, àwọn tó ń dì pẹ̀lú ogun olóró. Now ó ti mú ìnira bá Venezuela gan tí è ṣe kékeré. Now ẹnu tí ń kó Maduro ó ti pẹ́ tí kìlọ̀ ti ń jáde táwọn aládùúgbò ti ń pariwo pé ìgbà wo làwọn bọ̀ ọ́nú gbèkùn ọkùnrin yìí. Now the way bó ṣe gba power gangan bó ṣe dépò ó wà questionable because he belong to the socialist group, and ìkìlọ̀ tí wọ́n ń jáde sí Maduro pé àwọ̀ padà tẹ́ àwọn aráàlú ẹ̀ gangan ẹ lè believe pé wọ́n celebrate, inú wọn dùn bí wọ́n ṣe padà Maduro mọ́ pé Ọlọ́run ṣeun, ẹni bú ẹni tó fara ní àwọn wọ́n ti bá wọn gbé lọ. The point is the different reaction ti ń jáde káàkiri àgbáyé wípé nǹkan tí America dánwò ó violate international law because wọ́n ló bridge sovereignty Venezuela being a republic. But níwòye tèmi kò sí country kan lágbàáyé tó ní absolute sovereignty. Every sovereignty ó ní limitation both internally and externally. Torí sovereignty pín sí méjì. Sovereignty túmọ̀ sí pé ìlú tó bá lómìnira tí ó ń ní ìṣàkóso títí tiẹ̀ but kò wá absolute pé òun ò lè challenge ẹ̀. Now bí wọ́n ṣe wá gbé Maduro yìí tí America gbé, èmi ò bá ní pé ó tàbùkù a whole country yẹ láti rí pé America sọ̀rọ̀ àwọn di báwo ṣe lè pé alágbára tí ó bìkítà tí ó bọ̀wọ̀ fún èyíkéyìí orílẹ̀ àgbáyé kankan lákàtí wọ́bẹ̀ lọ. Mo mọ̀ pé bó ṣe pé America lọ sọ́hun yẹ US Congress ilé ìgbìmọ̀ ilẹ̀ America wọ́n ti gbọ́dọ̀ buwọ́lù pé kó gbégbèsè yẹ because Trump ò lè gbégbèsè láì mọ̀ jẹ́ wípé some percentage or some number of US lawmakers wọ́n ti sign pé kó take action láti gbé Maduro. Different àṣetúnú káàkiri àgbáyé náà lórí issue yìí but let's wait ká tó mọ nǹkan tó ṣe lórí. Honourable Speaker, ẹ jẹ́ kí n mú àwọn àríwísí wá kí ẹ tó sọ sí. Wọ́n ní ẹgbẹ́ àlàyé yìí o pé n tó ṣẹlẹ̀ ní Venezuela kì í ṣe orí ọ̀rọ̀ drug àbí nǹkan kan o. Wọ́n ní àwọn lè pè ní survivor of the US dollar. Wọ́n ní kì í sọ̀rọ̀ àdó olóró, kì í sọ̀rọ̀ ogun olóró, kì í sọ̀rọ̀ ìgbésùnmọ̀mí. Wọ́n ní kódà gan kì í sọ̀rọ̀ òṣèlú àwarawa bó wà náà ti sọ. Wọ́n ní it's about petrodollar system that has kept America the dominant economic power for 50 years. Wọ́n lórí ọ̀rọ̀ petrol, epo rọ̀bì àti owó dọ́là ni. Wọ́n ní Venezuela wọ́n ń threaten wọn láti fòpin sí i. Wọ́n ní tó wá ṣẹlẹ̀ gan rèé. Wọ́n ní Venezuela ní 303 billion barrel of proven oil reserves. Èyí tó jẹ́ pé ló tóbi jù ní gbogbo àgbáyé. Wọ́n ní kódà ó ju ti Saudi Arabia lọ. Wọ́n lè po tí ń bẹ ní Venezuela nìkan ó jẹ́ 20% nínú 100% gbogbo epo tí ń bẹ láwọn orílẹ̀-èdè àgbáyé. Wọ́n ní Venezuela wọ́n wá ń ta epo wọn fún àwọn Chinese, wọ́n ń tà ní Chinese yuan, wọ́n ń tà ní owó dọ́là. Wọ́n ní 2018 Venezuela kéde pé àwọn ò yọ ara àwọn o kúrò lára àwọn tí ń ṣẹrú dọ́là lágbàáyé. Wọ́n nígbà yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní gba yuan, euro, rupees àti nǹkan míì tó yàtọ̀ sí dọ́là láti ta epo wọn. Mò ń bọ̀.
lókínní náà. wọ́n ní àwọn gbogbo àgbáyé ló ti mọ̀ pé ọ̀rọ̀ epo ó ní í ṣe pẹ̀lú wàhálà díẹ̀ o téèyàn ọba ti máa tà ní dọ́là tí tó bá ń tà lówó míì yàtọ̀ sí dọ́là. wọ́n lọ́rọ̀ epo wọ́n ní wàhálà ni ẹni tó bá sì ti fẹ́ mú ọwọ́ dọ́là kúrò ń bẹ̀ onítọ̀hún ó ti ń béèrè wàhálà lọ́wọ́ Amẹ́ríkà. wọ́n ní gbogbo àwọn tó bá dẹ́rú ẹ̀ wò tó ti dẹ́rú ẹ̀ wò ṣáájú wọ́n ní ẹjẹ́ àwọn tó ṣẹlẹ̀ sí wọn. wọ́n lọ́dún 2000 Saddam Hussein ó kéde wípé orílẹ̀-èdè Iraq yóò máa ta epo wọn ní euro dípò dọ́là tí wọ́n ń tà tẹ́lẹ̀. wọ́n ní kẹ́ ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sí Saddam Hussein. wọ́n ní 2003 rẹ́jímù Saddam Hussein nǹkan débá ní Iraq nǹkan sì yí padà nǹkan yìí dande mọ́ lọ́wọ́ nígbà tó bẹ̀rẹ̀ sí ní tàbùkù dọ́là tí ó tepo ní dọ́là mọ́. wọ́n ní WMDs wọ́n dẹ̀ fún wọn lówó mọ́ nítorí pé wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ náà. wọ́n ní ẹjá lọ sọ́dọ̀ Gaddafi ní 2009. Gaddafi proposed a gold-backed African currency called the gold dinar for oil trades. òun ní ẹjẹ́ á máa lówó kan tí ó jẹ́ tilẹ̀ Áfíríkà tá a fi máa ta epo wa. Hillary Clinton ó ṣalábàápàdé ọ̀rọ̀ yìí èyí tí Gaddafi ń sọ. ìdí sì leléyìí tí nǹkan fi yíwọ́ mọ́ Gaddafi lọ́wọ́ nítorí pé ó fẹ́ tàbùkù dọ́là. wọ́n ní 2011 NATO ó ju àdó olóró sí Libya. wọ́n mú Gaddafi wọ́n sì sọ ilẹ̀ Libya di aṣálẹ̀ látìgbà náà. wọ́n ní ẹ̀tún jẹ́ àtẹ̀síwájú káwọn tó ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè tí àwọn ti tàbùkù sí owó dọ́là nípa pé wọ́n ó tepo wọn. wọ́n sọ tó pọ̀ o. wọ́n ní Venezuela ó darapọ̀ mọ́ BRICS pẹ̀lú epo wọn tó jẹ́ 303 billion barrel èyí tó pọ̀ jù lágbàáyé ó lọ darapọ̀ mọ́ BRICS léyìí tá a sì mọ̀ pé tó bá ti darapọ̀ mọ́ BRICS ó ti ṣàkóbá fún orílẹ̀-èdè Amẹ́ríkà. wọ́n sọ tó pọ̀ gan wọ́n wá gbìyànjú àti sọ fún wa pé lọ́wọ́lọ́wọ́ báyìí ìgbìyànjú ilẹ̀ Venezuela láti máa ta epo wọn ní owó China wọ́n ti ṣílẹ̀kùnlẹ̀ wípé kò sí nǹkan kan ju pé káwọn oníṣòro lọ. now honourable speaker àti comrade Gidi náà ẹ jẹ́ á gbàgbọ́ pé gbogbo àwọn nǹkan tí wọ́n sọ yìí bóyá ó rí bẹ́ẹ̀ kí ni wọ́n á máa mú àwọn aṣáájú wa nílẹ̀ adúláwọ̀ tí wọ́n fi máa ń play sí àwọn ará bí lọ́wọ́ tó fi wá jẹ́ pé wọ́n á wá ní excuse láti invade tá a fi wá máa rí ibi táwọn náà kù sí. ok káàtẹ̀ pé gbogbo tí wọ́n sọ yìí bẹ́ẹ̀ lórí ẹgbọ́n tí comrade Gidi náà sọ nípa amádùúró gan kí wọ́n ṣe é máa mú yàn tọ́mọ ìlú wọn tí wọ́n ń ṣèjọba lé lórí ó sì máa yọ. honourable speaker. ṣe rí àkókò imperialism látúndé torí pé a rò pé imperialism ti lọ ni even though there is neocolonialism torí pé àwọn ará bí náà ló ń control most of this economy àfipè ní neocolonialism tó ń pè ní new colonialism ìṣèjọba àwọn ìlú òkèrè lórí àwọn ìlú mìíràn ní oríṣiríṣi ọ̀nà náà sì ń gbà ṣe. Tẹ́ bá wo ìwà ọ̀pọ̀lọpọ̀ àwọn leaders yẹn kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ jí pé wọ́n gbé wà yẹn wò. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ lórí Venezuela ṣe pé Maduro láti 2013 tó ti wà ń bẹ̀ 2013 náà ti ń sọ fún yín pé bóyá ọ̀gá àwọn cartel ni ipò ń gbé drug yẹn wá sí Amẹ́ríkà ó dẹ̀ ń pa àwọn ọmọ wọn. Ìgbà tán fi ẹ̀sùn yẹn kàn Mexico ní káwọn náà mọ̀ rà mọ́ táwọn náà bá ra drug mọ́ àwọn ò ní rí tà síbẹ̀ mọ́. So when
tí ti ń fi ẹ̀sùn kan Maduro ẹ rí i pé economy Venezuela ó bẹ̀rẹ̀ sí dorí kodò ìgbà kan wà tí àwọn supermarket wọn ò tiẹ̀ lóúnjẹ kankan mọ́ tẹ́ pé àwọn èèyàn tó ní supermarket látàárọ̀ di alẹ́ tí wọ́n lóúnjẹ mọ́ àwọn pé kí ló fà á n tó fà jí pa àwọn sanctions àgbélé Venezuela ó ti affect economy wọn ṣẹ́ni tí àwọn imperialist tí wọ́n bá ti gbé sanctions especially America wípé ẹ lè ta ọ́ọ̀lì yìí mẹ́wọ́n tó kọ́ gbélé Iraq wọ́n kọ́ ní Iraq ò lè ta ọ́ọ̀lì ẹ̀ mọ́ gbé sanction ni wọ́n ní àfi káwọn máa ra epo Iraq lọ́wọ́ wọn káwọn máa san dọ́là fún wọn so that became a problem the same thing tán ṣe fún Gaddafi náà nígbà tán overran Libya America ló ń gba ọ́ọ̀lì wọn tó yẹ pé wọ́n fi ń ṣe àkóso wọn gbà yẹn so Libya dídàkudà so ẹ wá rí i pé most of the time àwọn leaders náà wọ́n play into their hands because irú Maduro nìsín àwọn èèyàn Venezuela ọ̀pọ̀lọpọ̀ ti sá kúrò lù nítorí pé it's an authoritarian government àwọn tó ti ń padà lẹ́nu àná yìí wọn níye wọ́n ti sá kúrò lù àwọn míì sá lọ Brazil àwọn míì sá lọ Chile àwọn míì sá lọ US tó pé wọn lè gbélù mọ́ nítorí pé tó bá ti tako Maduro ó ti dogo fún ẹ wò pẹ̀tí Gaddafi wà ń bẹ̀ ẹgbẹ́ àkànná sọ fún àwọn ọmọ Gaddafi wípé tó bá ti tako wọn pé àwọn ọmọ ẹ̀ wọ́n á ju ẹni ẹ sínú wo kìnìún pé kìnìún á yá jẹ and which is not a lie ó máa ń fún àwọn imperialists ní opportunity láti lè attack wọn láti máa lọ ọmọ pé ìjọba wọn ò dára ìjọba alákatakítí ni wọ́n lò àwọn dẹ́fẹ̀ẹ́ correct wọ́n fi àjà àwọn èèyàn and then tẹ́bàdẹ̀ wò kò sí right for any country láti invade any other sovereign country. ẹ gbọ́ ni we are running Venezuela. bẹ́ẹ̀ni we will run Venezuela. wọ́n máa run ẹ̀ náà sọ yẹn. honourable speaker kò sí leaders ní Libya dísìn now. Libya ti dorí kodò pátápátá. Libya ò ní president wọn ò ní house of assembly wọn ò ní house of senate wọn ò ní kankan báyìí now. ó ti di asálẹ̀ ó ti fojú pọ̀ rẹ̀. wọ́n wá tún ní we will run Venezuela how can you come and run my country. ẹ máa gbọ́ tẹ́yìn náà bá ti ṣílẹ̀kùnlẹ̀ ṣẹ́rí kínní ìwà ó wà diplomacy pọ̀ gan o ẹ wò gbà tí Nàìjíríà náà lọ join tán lọ sí meeting BRICS nǹkan kan bẹ́ẹ̀ ẹ̀mọ̀ ìpín nǹkan fẹ́ yíwọ́ tó jẹ́ pé ìpín nǹkan fẹ́ yíwọ́ gbàgbé BRICS ṣé ẹ jẹ́ sọ kí nǹkan fún yín tí gbogbo òlú I'm not supporting Trump is a madman tí gbogbo òlú he is tí gbogbo òlú tán bá lè máa wà show a little bit of patriotism lórí ìlú wọn ìlú kọ̀ọ̀kan ó dáa tí olórí bá sọ pé wá Nigeria first táwọn náà dẹ̀ gbèsè lé pé Nigeria first nìkan tá a fẹ́ ṣe táwọn dẹ̀ rí pé economy wa wọ́n improve everything àwọn ọmọ ìlú ọmọ yọ ni are you get what I'm saying wọ́n máa yọ ni but when a leader becomes authoritarian when a leader becomes a problem to the people tó ń govern tí leader bá ti dípò ti jẹ́ ẹni tó ń dúnkokò máràlú tó ń jẹ́ mo mọ̀ gbà kan mo mọ̀ state kan tó gbogbo àwọn tó oppose governor ẹ̀ náà sá kúrò olù pátápátá tó ń jẹ́ olówó tó pé wọ́n sá kúrò tó pé killer squad náà fi ń lé wọn kiri tẹ́mi wọn ò save mọ́ so if anybody tó bá dé tó ń lé irú èèyàn bẹ́ẹ̀ kúrò inú àwọn èèyàn dùn wọ́n celebrate for example àti rí Nàìjíríà tó pé ńgbà tá ń ṣe tí àwọn alákatakítí gbàjọba inú àwọn èèyàn dùn wọ́n àdàmọ́ pé ìyà ló máa gbẹ̀yìn inú wọn tó ń dùn yẹn Amẹ́ríkà tó lọ sí Venezuela ẹ jẹ́ sọ kankan fún yín oil ó di tàbí who rules the world for now ní epo rọ̀bì tẹ̀ ń wò yìí. bẹ́ẹ̀ni. kí ló attract wọn lọ Iraq oil kí ló attract wọn lọ sí Libya oil kí ló attract wọn lọ sí Venezuela nísìn oil náà ni because ìgbà tó ti bẹ̀rẹ̀ tó ti di and this man Maduro ó dẹ̀ sọ fún Trump níjọ́ Thursday pé òun ready pẹ̀lú Washington láti negotiate láti discuss ó sọ níjọ́ Thursday pé òun ready ó ti rí pé pressure yẹn ó ti ń pọ̀ jù because àwọn tí America ti pa is over 137 if I can remember tó yẹ pé tí ship wọn bá ti lọ báyìí wọ́n á ní drug náà kó lọ what are the evidences pé drug ló wà nù àwọn vessels náà kó lọ wọ́n á bọ̀m̀bẹ̀ wọ́n á pa àwọn tó wà níbẹ̀ so America is becoming a serious imperialist in the world now ẹ̀wọ̀n wọn làwọn fẹ́ lọ take over kí lórúkọ country yìí tó wà ní Greenland yìí I forgot Panama also America bó ti débẹ̀ ló ti láwọn fẹ́ lọ take over bẹ̀. Can you imagine? How can you just be taking over another country? So I regret this is Trump. Trump is an imperialist and a thorough capitalist. Tí wọ́n láàánú rárá. And these are oil barons. Àtẹ̀bẹ̀rẹ̀ àwọn Republicans gun barons àti oil barons ni wọ́n o.
Republicans oil baron and drug barons ni àwọn Republicans tẹ́bá Republican ibi tí oil bá wà àti arms not drug arms baron àti oil barons ni wọ́n arms káwọn ọmọ jagun káwọn tàbọn káwọn tàǹkà ogun nǹkan nítawọn Republican wọ́n fún nìyẹn. so wọ́n máa ń fẹ́ẹ̀lì ogun wọ́n máa ń fẹ́ẹ̀lì wọ́n á rí ìbọn wọn ta wọ́n á rí ìkógun wọn ta. then oil ibi tí oil bá wà àwọn no de wọ́n fẹ́ débẹ̀ ẹ̀gbọ́n tí Trump sọ ó láwọn send the biggest American investment ó máa ṣẹlẹ̀ ní Venezuela. Can you imagine? Venezuela ló ní the biggest oil reserve. So biggest investment biggest oil reserve. Wow. America fẹ́ rú wọn pátápátá ni wọ́n ní àwọn àlọ́ máa rúùlù bẹ̀ for some time now we are going to run Venezuela. It's not ideal. Sorry honourable speaker nǹkan kan wà tó ń kọ mí lóminú. ẹ jẹ́ àgbọ̀. ṣé ọ̀ọ́ì tọ́lọ́ ń fáwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan lágbàáyé ṣé bùkún ní abẹ́gùn. ìbùkún ló yẹ kó jẹ́. ìbùkún ló yẹ kó jẹ́ àwọn tó ní oil yẹn gangan Saudi Arabia ìbùkún ló jẹ́ fún wọn. bẹ́ẹ̀ni. Qatar ìbùkún ló jẹ́ fún wọn. bẹ́ẹ̀ni. ṣé àwọn oníṣẹ́ tí mo sọ sí Kuwait ìbùkún ló jẹ́ sí wọn. ó depend lórí how the kind of leaders tá a ní. when Nigeria discover oil we were one of those countries that way is going to be the greatest in Africa but what do we see àwọn àpà lókùtà ní from inception àwọn olórí àpà lókùtà ní àwọn ọmọ ẹ̀yìn àpà lókùtà ní so when government becomes àpà in nature you understand they were too corrupt in nature cause ni oil máa ń jẹ́. àjẹfunu náà. Angola is also a cause to Angola. na sẹ́rí ibi tí adarí tó bá ń kọ̀ntrólù tó ní oil tí kò lé àfojúsùn tí oil yìí ò lápá rere láàrin àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ definitely yóò fà ká ọmọ orílẹ̀-èdè rẹ̀ mọ́ ké sí ara àta pé ìbùkún tí ó yẹ kó dé bùkún fáwọn yìí bàbá rí àwọn kò mọ̀ lò bó sì yẹ kó lò ó. blessing ló jẹ́ fún wọn ní United Arab Emirates náà. blessing ló fún wọn bẹ́ẹ̀ ni ṣùgbọ́n àwọn kọ́ńtù kan lágbàáyé oil tí wọ́n ní wàhálà àti Soro ẹ̀kọ́ àti òṣè òun ló jẹ́ fáwọn aráàlú yẹ Venezuela ní epo ń tòótọ́ ìjẹ́ sọ́lápá rere nínú economy Venezuela that's one. na àwọn kan wà ní country yẹ táyé pé cartel ni wọ́n drop cartel tí wọ́n sì ti rí owó tẹ́ pé ìmọ̀ ọ̀gá wọ́n ń bọ́ọ̀sì báwọn ní owó ju Republic of Venezuela lọ. now wọ́n ti wá ní ipò rẹ̀ pé àwọn kan wọ́n ń dictate economy Venezuela àwọn cartel yẹ mú mi. in that regard àwọn kò tún wá pariwo pé ìjọba yóò pé àwọn ẹ sì mọ̀ pé tí arúgbó ti pọ̀ nù ilé yóò sì lẹ́kọ̀ọ́ fún ọ̀tá tó wà níta láti fẹ́ kànlẹ̀kùn wọlé ọ̀tá àti takulẹ̀ rèé òun náà kulẹ̀ fẹ́ràn nù ilé ṣùgbọ́n ó retí ariwo nù ilé kó pọ̀ dáadáa so that wọ́n lè take advantage pé àwọn wọn késo wọn o àwọn ọmọ rẹ̀ wọ́n ń sunkún o àwọn wọn ń sá kiri o òun náà kulẹ̀ ní nǹkan rẹ̀ fún wọn bẹ́ẹ̀ àwa take àmọ́ àwa fi wọlé náà Maduro tó wà níbẹ̀ tí wọ́n capture nísìnyí the point is this kí ni ayọ̀ àwọn ọmọ ìlú yẹn tó fi ń celebrate tí ì bá rẹ pé àwọn náà wọ́n rí i pé ìnira ni Maduro ń fún àwọn gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wọn and ibi tí àwọn ọmọ ìlú sì rí mọ́ òkè òun ni wọ́n sọ mọ́ because once the social amenities tó máa ń múra tu ìlú tí ò bá sí nílùú mọ́ tí àwọn ìlú yẹn ń kérora àwọn ọ̀tá àti tó wọlé náà kí wọ́n á kó lórí yẹ Amẹ́ríkà wá di pé ó ń gba country kiri ebi mọ̀ sùn kankan between legality and power tá a lágbà tí òfin àgbáyé bá ní pé ẹ gbọ́dọ̀ lọ yabo ìlú kan àwọn alágbára àgbáyé mọ̀ sọ fún mi pé wo bí òfin ó tẹríba fún agbára ni tolọ́pọ̀ ògbà èmi mọ̀ pé kí ló ń drive àgbáyé gangan ṣé òfin ló ń drive àgbáyé ni àbí agbára nígbò yẹ tèmi o agbára ló ń control àgbáyé. Since the end of the World War II agbára ni. the G7 the major world powers tó jẹ́ pé they control the United Nations ń fail láti gbà yẹn because àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní veto power ní among the G7s sọ pé ìfògàtà bá sọ pé nǹkan yóò dá o tí wọ́n á veto ẹ̀ USSR France Germany
I mentioned them, UK, these are G7 tó yẹ pé they veto a lot of things. Tánbá ní wọ́n fẹ́ ṣe kíkà ìwà fẹ́ attack alágbẹ́jà yìí fẹ́ attack ẹ̀ tẹ́nìkan bá veto ẹ̀ pé kọ́ máa attack ẹ̀. Àwọn míì lè ṣìdé individually pa àwọn àlọ́ fúnra wọn, not in the name of the UN now. Do you understand? tó yẹ pé wọ́n á dìde fúnra wọn. So when you talk about power and legality, you will discover that authority power ṣe ń gbọ́ override the legality because what superseded because what Trump has done now, but there's something we have to take note, sir, which is very very important. Ẹ jẹ́ wo àwọn ìlú tí America dojúkọ yìí. Irú àwọn leaders ló wà bẹ́ẹ̀ táàmù mélòó náà lò. If you look at Gaddafi, infinity ní táàmù ẹ̀. 42 years ló ń bá. 42 years. Okay, so much impunity and rascality. America will lo excuse democracy. Táwọn olóyè bá ti bẹ̀rẹ̀. Àwọn náà wọ́n fueli what you call wàhálà nulẹ̀ o. For example, if you look at Gaddafi at that point in time, Libya is wọ́n sọ pé over 90% literacy in Libya. Islamic socialism tell them practice Islamic socialism tell them practice tó bá ṣe tán the only thing ní kò gbọ́dọ̀ ta kò jọba freedom of speech only òsì and which America really did not like. Àwọn ọdún gbádùn wọn lọ sí school ọ̀fẹ́ tó bá ṣe tán tó ní certain ètò wọn fún ẹ lé ìwòsàn fẹ́ gbọ́ ẹ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ pé kílẹ̀ tó ní ìdìtẹ́ bá ti ní gbogbo yẹn tẹ́ ẹ̀ bá ti lè ní freedom of speech wàhálà náà ni. America will use that excuse. Maduro became a dictator like 2013 kò sí táàmù ó fẹ́ mọ̀ ló lọ ni. Ó lò lọ ni. So kò sí gbèdéke pé ọdún mẹ́rin ni kò lò. For example, America máa ń take chances àwọn leaders rẹ pé wọn ní gbèdéke ìgbà tí wọ́n kúrò. For example, Nigeria nísìn tẹ́bà lẹ́kẹ̀ẹ́ tó wọn bẹ̀ ẹ́ dìbò fún for 4 years ó ti lọ nìyẹn. Of course. America dẹ́ lè influence kan lé 4 years yẹn. Wọ́n ní láti wá ṣe ọ̀nà àpè ní neo-colonialism. Tẹ́pẹ́ àwọn náà rule yìí indirectly tẹ́sí mẹ́pẹ́ àwọn náà rule. Bí nǹkan tí British introduce bí indirect rule àwọn introduce. But now we have neo-colonialism. Economy yìí politics yìí àwọn náà rule indirectly tẹ́lẹ̀ nípa àwọn náà rule. Àwọn determine who rules you. Àwọn náà determine ta ni ó wọlé ẹni tí a bá ti fẹ́ àwọn fuel a sort of crisis against it. So most of these leaders now ẹ jẹ́ ká wọ̀ pé they have wọ́n open ilẹ̀kùn sí but if you want to go against what I say again you can look at Canada ti America sọ pé Canada pé ohun tún fẹ́ overrun Canada ẹ rí i pé definitely something is wrong with Trump mentality. Something is wrong with him and what is wrong with him is he has this ego to dominate and to executive orders to rule the world. àmì tó fẹ́ ṣe nìyẹn kò fẹ́ ká anybody ṣe wà lágbára pé lágbájá yìí ló ń gbomi lẹ́nu ó dẹ̀ believe pé make America great tó ń sọ make America great again tó ń sọ ó ti kò make America great again make America to be hated ni many people are now hating America because of his deeds. So to me I think our leaders are not careful. I'm glad to contest Leyin, Honorable Speaker. Venezuela president lost his 2024 election. Lost his 2024 election according to foreign observer, but he refused to leave. Because olórí gbogbo agbára ló control military ló control gbogbo ẹ̀ he became a dictator. So irú nǹkan bẹ́ẹ̀ America lo excuse yẹn tí ẹ bá tó léèyàn tí ó máa difficult farata láti wọlé because but tí léèyàn bá ti ń dàrú tọ́lẹ̀ ti ní decent voices nínú ilé táwọn ará ilé ti ń kígbe pé ẹgbà wá o àmọ́ for example mo máa dùgbò kẹtẹ pé inú ilé yẹn àwọn tenant àgbẹ̀síbẹ̀ àtàwọn landlord tẹ́ pé wàhálà ní lójoojúmọ́ tọ́lẹ̀ fi pé àwọn èèyàn tún àwọn kan ọmọ kan tún lọ́tún gbàlẹ̀ olè ní wọ́n lánàá àwọn ṣẹ̀ṣẹ̀ take over lé yẹn. bẹ́ẹ̀ ọmọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. wọ́n lé ẹni tó ní ilé kúrò wọ́n take over lé yẹn ẹ rí i pé ara ìyí tó ń ṣẹlẹ̀ ní ilé ló jẹ́ kí landlord association kan take over ilé yẹn ṣe understand tí mo sọ using an excuse pé o lè wà nílé igbe lójoojúmọ́ wọn dádùgbò rú ẹgbẹ́ ti ṣe landlord bẹ̀ ẹ sanwó ilé ẹ̀ fún kẹrà lọ́wọ́ ẹ̀ tẹ̀ ṣe kínní kan wọ́n bá fọ wàhálà gan tó pé. ọlọ́run ṣe kì í lẹ́yìn ẹ wo country yìí láfíríkà Ivory Coast ọ̀dà Alassane Ouattara ó ti parí ìtẹ̀nú ẹ̀ tán ẹ̀mí nǹkan tó wá dánwò tó wá fún ní ìsinmi jù ló sì tọ́ ọbọ̀ constitution wọn ó sì ní kí wọ́n ó tún kọ́ pé so that a lè fi fọ́ọ̀n láti lè extend ẹ̀ náà àwọn èèyàn wá ń kó rẹ̀ wípé tẹ́yìn tó ti lò sẹ́yìn nǹkan ó ní wọn ò lè kà fóun
ẹ má gbàgbé o Laurent Gbagbo ló dìde fún o Gbagbo tí wọ́n fi ìkànnà lé kúrò ń bẹ̀ tá a rò kú tó náà bá débẹ̀ tán o no orí road straight ẹ wá kó lórí yẹ tẹ́ bá lọ sí Guinea Bissau Alpha Condé the same thing náà ni o náà tó bọ constitution wọn báyìí ó wá ń lo ìjọba yẹn lọ bó ṣe wù ú tó bá ní pé tẹ́lẹ̀ wọ́n fẹ́ẹ̀ tán àwọn ni pé àwa pa ọmọlẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin wọn a lè ẹ̀kọ́ bọ constitution yìí so a lè fẹ́ fọ́ mi kí n jókòó tí mi pa now ní Guinea Bissau àwọn náà ń pariwo báyìí pé kí ló dé Condé tó dìde kó lórí àga mọ́ tó takú síbẹ̀ kí kó lórí ti Guinea Bissau tẹ́ bá lọ Cameroon mi sì yìí Paul Biya òun náà takú síbẹ̀. ìbọn wọn dìbò fún Paul Biya nìyà. ìbò tẹ́gbọ́ ẹ̀jẹ̀ sàn burúkú. ṣọ́ra wọn yẹn wọn ni oil America lè wá gbà. yeah you are right. ó lè máa ṣe tó wù wọ́n lọ. ọ̀gá tì mí destiny àwọn aráàlú wọn ó wà lọ́wọ́ wọn ni oil tán lè fẹ́ tí wọ́n wà gbà. For example, God forbid bad things. If that happens in Nigeria, and kò ti fẹ́ happen gbà kan náà tán nìkan fẹ́ ṣe third term. bẹ́ẹ̀ni but tọ́lá wọn ò ṣe third term mọ́. nígbà tó yíwọ́. So you understand, if things like that begin to happen, intervention máa ń wá from outside and other were true excuses na fún máa wọlé. But it's quite unfortunate pé Trump is just the kind of system tó ń lò is pure barbarism ni. Because you want to make America great, then you not destroy most of other countries. You believe what the history of in Gaza plant and gbélé ní ìsìn wọ́n fẹ́ run Gaza, so the destruction was too much. America náà dẹ̀ ló wà lára plant and filẹ̀ ní pé Israel will begin to run Gaza ọ̀wọ́n á fi portion kékeré kalẹ̀ fún wọn àwọn máa run major part of it wọ́n fẹ́ gbalẹ̀ wọn náà ni ṣe tó dé sam so and they will have access to the sea. That is what they are working on. So most of these things imperialism ni, and when you look at the act of imperialism in today's world, America exercise again the same thing Putin was doing. ṣẹlẹ tí America ṣe tó lọ gbé Maduro ẹ mọ gbàgbé àwọn ìlú mi ó bẹ̀rẹ̀ sí lọ gbé president ìlú mi nísìn tọ́wọ́ ti lágbára lórí wọn báyìí ẹ ṣá lọ rí president wọn ẹ lọ takùn wọn. What is Putin doing now? Putin gbógun ti most of the countries kò lè dá Poland mú lọ́wọ́lọ́wọ́ tó wà ní òfin overrun Poland ó threaten Finland ó threaten ó attack Ukraine. Àwọn tí ó bá tẹ́lẹ̀ súnmọ́ irú àwọn ṣe sábíà àbí kí lórúkọ wọn tó sáré súnmọ́ tó gba tiẹ̀ tó súnmọ́ àwọn ẹni wọ́n ń save because Putin has this mentality of the whole Soviet Union kó integrate wọn tó break away kó gun ọ̀pá. So imperialism yẹn pọ̀ gan in the world. But ṣe é rí pé Trump ó face Africa ni nígbà pé Trump face Africa gbogbo ibi tí nǹkan wà láfíríkà ló fẹ́ kọ́ bọ̀. torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn countries yìí ṣé ń gbọ́ wọn ti lọ join BRICS. America dẹ̀ ní lajúlẹ̀ kẹ́ destroy economy o kẹ́ destroy mainstay of their economy. For example now Nigeria ní oil and Nigeria lọ join BRICS. Brazil tẹ́ wọ yẹn àwọn náà ní the largest deposit of oil, very large deposit of oil. tẹ́pẹ́ economy wọn ó ń ṣe gan àwọn náà ń vanguard BRICS pẹ̀lú China. I understand mo sọ sin so Russia gbogbo tẹ̀lé àwọn people náà China Russia àwọn náà fẹ́ override America ni Cold War ní kẹta wo yìí it's a Cold War àwọn gan fẹ́ kí America ò gbérí mọ́ ipe look why America why should we have to be dollarized. àwọn BRICS yìí kí ló dé tán wà lájúlẹ̀ tán wò tán destroy gbogbo àwọn country tó because you see what Trump is doing with Nigeria now àwa appreciated pé ó fẹ́ bá wa pa àwọn agbésùnmọ̀mí ṣùgbọ́n o lè lò wọ́n bọ̀ tún lẹ́kùn lè rẹ̀ ṣe o sì ń yọ̀ o ò sì fura. ṣé pẹ̀lú eléyìí kò tí ní mọ dẹ́rù bàbá báyìí pé bóyá oníbòmí tí ó ti gbowó àwọn ọta àbọ̀ tí ń yìn. ọmọ jẹ́ pé nothing goes for nothing. I mean, so are we still going to pay for it? Indirectly ẹ pay fún. Wow. bó o lè ṣe ní pay fún àṣẹ rẹ pé ó wá ṣe wá lóore. wàá rò pé God sent me. Amẹ́ríkà ò gbọ́bì kan rí níwòye tèmi àánú tàn tèmi mọ̀ dáadáa t'Amẹ́ríkà bá wọ̀ bìkan agreement gbọ́dọ̀ wà láàrin ìlú yẹn pé tá a bá wá ṣe nǹkan báyìí o nǹkan báyìí lè ṣe fún wa nǹkan báyìí lè ṣe fún wa o wọ́n kàn disclose jáde ni. tàbí kó mọ̀ sí agreement ṣùgbọ́n k'Amẹ́ríkà ti ní ìtẹ̀sẹ̀ pé táwọn bá ti ṣe léyìí nǹkan tó ń fẹ́ mú kúrò ń bẹ́ẹ̀ ni torí pé wọn ní ìdàtí agreement kan gbẹ̀ pálágbára ni wọ́n sọ́sà agreement pẹ̀lú Venezuela àwọn tó lọ gbá ààrẹ wọn ni sọ́sà agreement tó fi bà Libya jẹ́ sọ́sà agreement tó fi dájà alẹ́ láàrin Iraq àti Iran. but Venezuela tí wọ́n yarí fún ọ báyìí o because wọ́n ti swear in the vice president
as the acting president now the Supreme Court wọ́n dẹ̀ ti sọ fún Trump pé ó fẹ́ wá rule lọ́dọ̀ wa forget about it ṣe understand ìyẹn wà lẹ́ni ṣe o tó yẹ pé I mean somebody has been sworn in that is the vice president. ṣé Amẹ́ríkà wà gbà fún ọ ngbà ní ẹ̀yin yẹn nìkan ẹ búra fẹ́ lómi Amẹ́ríkà sọ pé we will run Venezuela. ibi tí wàhálà wà sí ni afẹ́ òbí Amẹ́ríkà ti fẹ́ run wọn when they have already the Supreme Court has pronounced the vice president to be acting president now. Ipe later he will be made the president. Ṣé understand? Àwọn yẹn náà ṣáàdì pé wọ́n pass through the normal democratic setup. Ipe kan fẹ́ kan kọ́kọ́ lọ dìbò again kan come in but you see the tenure tẹ́ni náà lò tenure tó ti ẹ lọ gate bọ̀ ni. So I think they should also do it in the right way so America will not have silly excuse. No, with that sir, with that I think it's even democratic enough. Láti pé kí vice president bọ́bẹ̀ kán wá kéde ọjọ́ ìbò kán wá máa ẹ mọ̀ pé wọ́n lè fi bẹ̀rẹ̀ lẹ́yìn vacuum Amẹ́ríkà ní jẹ́bọ̀ yẹn kó ṣe é dé wọ́n ní ó ṣe é dé. you vat that vice president ṣe é ṣọ́ọ̀kù kò lè jẹ́ puppet America. kò sí tí ò lè ṣẹlẹ̀. na number one ni pé tó bá wà ń bẹ̀ tí ò bá sọ̀rọ̀ de puppet America. Amẹ́ríkà ó yọ gbẹ̀yìn. Amẹ́ríkà ó yọ o ẹ méje kata wa ẹ méje kata wa. ṣe wá ní pé kò sí agreement kankan pẹ̀lú àwọn àti country. imperialism wọ́n kàn lọ jẹ gàba ni. sọ lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ pé empower ló ń rúlu àgbáyé not legality lẹ́yìn ń wò ó tẹ̀fín sọ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí now power ló ń rúlu àgbáyé àti power àti legality bá clash. power ló exercise authority. power ló exercise authority lágbàáyé now ẹ wo Putin náà. Putin now Putin former USSR sẹgbẹ 15 countries ló break away kó ló former USSR tẹ́bà rántí Estonia wọ́n pọ̀ rẹpẹtẹ gan sẹ́ǹsì yẹ ara ẹni Ukraine was formerly Russia sẹ́ǹsì yẹ wà lórí Putin di sìn pé aráàlú òun òní Ukraine òní Estonia wọ́n pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ power ló rúlù àgbáyé o now issue pé Ukraine faramọ́ NATO ló bí Putin nínú o ipe ìwọ ọmọ mi tí mo fún ọ lóbìnrin ń bí. wípé ó fẹ́ faramọ́ NATO. ó faramọ́ NATO. NATO sì dúró tì nígbà tí ìyà ń jẹ Ukraine. NATO náà wò níran power ló rúlù àgbáyé. The point is that pé the similar thing náà ó wà láfíríkà náà báyìí. Okay àwọn kọ́ńtì kẹlẹ́pẹ́ àwọn nǹkan tí ìrìn ṣe ni some time ago also Morocco náà propose ẹ̀ pé òun fẹ́ jọ ECOWAS ń bí. òun náà ní lágbàá pé òun fẹ́ jọ gbọ́ báwo ni wọ́n ti North Africa wàá fi join West Africa ń bí power ló rúlù ẹgbẹ́ not legality and power corrupts absolute power corrupt absolutely tẹ́bàtì power tó bá ti ń rú kèé sí civility one kèé sí safety two power don't have regard for safety kò ní regard for civility. They don't have regard for rule of law. At all. That is rascality. Power afọ́jú. tó ń ṣẹlẹ̀ nìyẹn. Power afọ́jú power dìtì. Wow. And when you look at those things ó fọ́jú torí pé kò ríran rí yín pé ń jìyà. Venezuela wọn àrò jẹjẹ náà ó di level kan kò sí kankan supermarket wọn. I think we need to. Ẹ̀sà mo rò pé a ní láti bá àwọn leaders wa náà sọ̀rọ̀ láfíríkà. Wíyà lóòótọ́ ni Trump yantí ó yà. Tó ń sílẹ̀kùn fún àdèmọ̀ pé bí Trump ṣe wá yẹn ṣe rí propaganda media propaganda ó wà lọ́wọ́ Amẹ́ríkà. Wọ́n mọ̀ lù gan. This jubilation we are happy nkankan yẹn kò sí bí olórí ò ṣe dáa tá à ní rí àwọn tí wọ́n tiẹ̀ ní like policy ẹ̀ àbí tí ó kù bí kan k'Amẹ́ríkà tó strike wọ́n á ti ní àwọn kan tí wọ́n kó jọ. Nínú ilé yẹn. Nínú ilé taba ti. wọ́n ti yí sentiment hip hop sentiment. Thank you. Of hatred. Yes. And based on the facts today wà nílẹ̀ náà ni pé. nǹkan báyìí ṣe báyìí. ta ló dẹ̀ help láti fi àjà àwọn èèyàn sanctions any country àwọn gbé sanction lè yà máa jẹ wọ́n o. ẹ lè ta ọ́ọ̀lì yín àwọn nìkan la lè ra ọ́ọ̀lì yín ẹ lè ta sí anybody tẹ bá dẹ̀ ta á mọ bọ́ǹbù ẹ̀bí tẹ bá ń ta lọ ni ìyà máa jẹ country yẹn for example Nigeria ní ìkànnì kọ́mọ́ta ọ̀ kẹjọ kí la tún nílẹ̀ mọ́. ní kankan lẹ̀ mọ́. And what controls over 90% of our economy? All la fi ń ṣe benchmark fún budget wa. Ó ní. Ṣé pápá Greek la fi ń ṣe benchmark? Oil la fi ń ṣe benchmark. Oil. Iye ló ní bárẹ̀ o, àgbèsí bárẹ̀ báyìí o, kò sí nǹkan kan kẹ́nìkan wá dènà oil Nàìjíríà ká máa bọ́ǹbù ẹ̀ ní kínní. Àwọn èèyàn kígbe àwọn èèyàn tí olórí yẹn
ìyàwó àbẹ̀rẹ̀ sí jaráàlú tí ẹ̀ bá ti wá ń jaráàlú. aráàlú wa mọ̀ kọ̀yìn sí wọ́n wá sọ̀rọ̀ pé aráàlú yẹn ò ṣe dáadáa ni ìyá fi ń jẹ yín o àwọn ni wọ́n fà. àwa wa ń bọ̀ láti gbà yín lẹ́ o wọn ní sọ pé ntọ́wà bẹ́ẹ̀ làwọn ń bọ̀ wá gbà. ara o. àbọ̀ àgbà yìí lẹ́ni àwọn wọ́n dẹ̀ wà lára àwọn tó kọ́ọ̀sì gbogbo wà láàyè. ẹ ṣe rí la fi ń sọ pé lọ́pọ̀lọpọ̀ gbà ó dáa káwọn leaders wa máa sọ̀rọ̀ jáde àbí kí n rí sí i ó dáa kán máa sọ̀rọ̀ jáde ó dáa kán máa wò pé àwọn tóbi láti máa bá wa sọ̀rọ̀ tí wọ́n bá ti wò pé àwọn tóbi jù láti máa bá wa sọ̀rọ̀ àwa gan ó ti lóye tí ń ṣẹlẹ̀ tí wọ́n sì padà wá tí wọ́n jẹ́ ara wa tí kì í ṣe pé bí a ṣe ń jà wá yẹn àwọn ń gbádùn lọ́tọ̀ tó yẹ pé iléèwé wa ò dáa mọ́ lọ́mọ tiẹ̀ náà lọ. àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ń sọ̀rọ̀ ó lè tí ó bá fẹ́fọ̀ wọn máa ń sọ̀rọ̀ àbí tí yàrá ń jẹ wọn ó sáré lọ ta ẹlòmíràn ní sọ̀rọ̀ lé ìgboro ní ọ̀lọ́ o. bẹ́ẹ̀ ni mo gbọ́ ẹni tó bá yẹ pé iléèwé tọmọ tí wàá ń lọ lọmọ tiẹ̀ náà lọ tó yẹ pé ilé ìwòsàn táwa ń lọ lòun náà ń lọ tó yẹ pé à ń pàdé ìyàwó ẹ̀ lọ́jà ọjà kan náà lásàtúnjọ ń ná pẹ̀lú àwọn èèyàn tí gbogbo ẹ̀ ń ṣe ṣé mo pé bí nǹkan bá tó mèdè wa tó súnmọ́ wa tó jára wa ṣé mo pé bí nǹkan bá ń ṣe wa yóò sò náà yóò mọ̀ so kò ní jẹ́ pé wọ́n kàn máa gbẹ̀yìn wọlé láti sọ ohun tí ò ṣẹlẹ̀ láti torí pé wọ́n fẹ́ jà wá lólè. ẹ kí n sọ báyìí bàbá tó nílé tó níyàwó nílé àtàwọn ọmọ tí ni yóò sì rọgbọ bíyàwó ṣe ń sunkún làwọn ọmọ náà ń sunkún. táwọn aráàta sì rí i pé bàbá yìí kì í ṣe pé o kúṣẹ̀ owó ń bẹ lọ́wọ́ rẹ̀ bọ́wọ́ yóò wá lápá rere nínú ilé ó kàn wọ́ láti máa fi àjà wọn mọ́ àti ìyàwó ni. ẹnìkan sì wà lókèèrè tó ní ìdílé ti tiẹ̀ wọ́n sì mọ̀ pé ọ̀rẹ́ bàbá rẹ̀ ọ̀rẹ́ bàbá wọn ọ̀rẹ́ bàbá wọn ni bàbá wọn máa ṣeré lọ́bẹ̀ a sì máa fi nǹkan ránṣẹ́ sí ẹ̀jẹ̀ yẹ tó sì ń retí wípé bó ṣe ń wá sọ́dọ̀ òun o ó yẹ kí nǹkan tí òun gbà lọ́wọ́ ọwọ́ òun bí yan ọ̀rẹ́ orí òkèrè yẹ ó yẹ kó mọ rí pa rẹ̀ nínú ilé ẹ̀yìn ọ̀rẹ́ yìí ìkànnì àwọn ọmọ tó ń sunkún nínú ilé ọba fò lọ bá bàbá ti bí pé ẹ tẹ́ ẹ mú lọ́rẹ̀ tó jẹ́ bàbá wa ń bí ẹ kàn ń wà báyìí ni ìyà ń jẹ wá o ẹkún là ń sun gbogbo wà nínú ilé a sì gbọ́dọ̀ dùn a gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ bá sọ̀rọ̀ ọkẹ́ ẹ̀ràn mérò sẹ́mi pé láti inú ilé ní ìbọ̀dé tí kọ́kọ́ wọlé dé irú ọ̀rẹ́ rẹ̀ òkèèrè yẹ ó nana kó tójú bọlé rẹ̀ pé wá ń bí bó ló ṣe ń ṣe ọ̀dọ̀ òun lọ wá ń bí òun fi ara ẹ̀ tiẹ̀ òfin yí mi lára now ó túbọ̀ sí wípé táwọn adarí wa tí wọn ò bá ṣe ń tẹ́ kí wọ́n ó ṣe nínú ilé tí wọn ò mú pọ́lísì tí ó mọ̀ra tàráàlú tí wọn ò mọ impose tí ó mú ara tàráàlú tí ó mọ̀ra tu aráàlú tí ó mọ̀ra tu aráàlú ara ta ló sọ̀rọ̀ tí ó mọ̀ra tu aráàlú tí wọn ò impose táàsì tí ó mú ara ni wá bá a ṣe ń pariwo pé táàsì yìí ìnira ló mú bọ̀ ẹ bá wa yẹ̀ wò. o tí ì yé yín ni it is not. ẹni kò yé wa ni o tí ì yé yín ni. tá à ń parọ́ pé èyí tí wọ́n pass national assembly àdéhùn gazette ó takora wọn. nǹkan kan náà ni. nǹkan kan náà ni tá à ń pariwo bẹ́ẹ̀. torí bí ó ti yàtọ̀ àwọn náà fi hàn wá. tó bá ṣẹlẹ̀ wípé kò òfin ṣé ní lọ́mẹ̀ka kò dìde ní national assembly tó tó pé ó ti yẹ gbogbo ẹ̀. ẹ kò sọ bí tó ti yàtọ̀ fún wa ọkàn ló yàtọ̀ ni. mi ti láwọn mẹ̀kẹ́ tó tọ̀ déédéé mi ti ka déédéé mẹ́rin. àwọn ibi tó ti yàtọ̀ ni ẹ já mọ̀ káàmì ni ọkọ̀ wọ́bọ̀. now torí disin náà àmẹ́ni ọgbà ẹnìkan náà sàgbà 20 billion. is cohesive force. àbí honourable speaker ebe ẹ̀yà àwọn kan lọ gba 20 billion tasa kígbe Ọ̀yọ́ state ẹjẹ lọ federal náà ká bẹ̀rẹ̀ pé ta ló gbowó yẹn náà. bẹ́ẹ̀ bọ́ dọ́run nù. oh yes now. ṣé bó kí ni kí n dúró fún. gbogbo aṣọ kọ́lá àṣà lóòrùn. gbogbo aṣọ kọ́ àwọn aṣọ omi àti ẹ̀bá aṣọ lóòrùn tó ní ta ni aṣọ wèrè yìí ta ni wọlé eléyìí ta ni sàkísà bí ẹni yẹn fi sin ṣàyẹ̀wò. because ẹni ó gbowó 30 billion nìkan lẹ́ ń bú ẹni ó tọ́jú 20 billion tó kù àpò ẹ̀ bí léèrè ẹ ó yẹ àlọ́ ọbẹ̀ náà tẹ́ bá ti wá fẹ́ ń dákẹ́ lórí ẹ̀ wà mọ́ pé. lọ́rọ̀ àgbọ̀dọ̀ dákẹ́ o. ẹ bẹ́ẹ̀ náà gbogbo aṣọ káàsán ló. mo ń sọ ni pé bẹ́ẹ̀ ti ń sọ̀hún
a ti fa gbùrọ̀ yẹn kí gbùrọ̀ sì mọ̀ fagbó táyì bá ṣalábòsí àwọn ọmọ nàìjíríà ọyẹ àti lọ ọbẹ̀ náà gbùrọ̀ àfagbó àti ọyẹ kí gbùrọ̀ náà fagbó. àti débẹ̀ àti tanná síbẹ̀ ṣẹ́rí láti òkè lọ́nà láti wá bá wọn wí. òkè náà ni. òyìnbó tí wọ́n lò níbí. wọ́n sì dákẹ́ wọn sọ̀rọ̀. òyìnbó tán lò bí ni withheld. ẹ mọ̀ jà lọ bẹ̀ wọn. no ẹyin lẹ́bẹ̀rẹ̀. bẹ́ẹ̀ bá ti fẹ́ kí n lọ rú ọ̀rọ̀ oúnjẹ mi ẹ mọ̀ tẹ̀sí ẹ wà sẹ́nu kótó orin awúwọ́ wà kó sí lẹ́nu ẹ wà pé ọmọ amúsà jáwọ́ ń bẹ̀ gbogbo aṣọ káàsá lórùn torí yọmí jáwọ́ ń bẹ̀ gbogbo aṣọ káàsá lórùn. ẹran ìpínlẹ̀ ọ̀yọ́ lọ́wọ́ ni you are not tako ìpínlẹ̀ ọ̀yọ́ nítorí wọ́n lè ran ìpínlẹ̀ ọ̀yọ́ lọ́wọ́ tán lè mú àbùkù bá ìpínlẹ̀ ọ̀yọ́ ṣe understand ó yẹ ká elaborate further. ẹ lè ní àgbà 50 billion tẹ́ẹ̀sì san 50 billion bó ti jẹ́ pé owó yẹn àwọn náà kíìpù ẹ̀ ẹ ti ẹ fi kíìpù lẹ̀ ẹ fi kíìpù lẹ̀ èyí tó kù ńkọ́. so 20 billion yẹn ṣe rí owó gbẹ́bọ̀dọ́rùn. ta lọ gbẹ́bọ lọ ọ̀run. ọ̀run la lọ láti lọ. àjẹnu lọ. a lọ ọ̀run gbé. ẹ má jà lọ ọ̀run. ẹgbẹ́ ìgbà ń gbẹ́bọ wá. àjẹnu wo lọ wá gbowó. Anyway, this is the way it works. How does it work? Yeah, èmi ti ṣẹlẹ̀ àwọn ministries kan àti some states tó yẹ pé tẹ́ bá kọ proposal wá ṣé ń gbọ́ àwọn kan lẹ́lọ́ rí gbẹ́jọ́ mo máa kọ proposal báwo lẹ ti fẹ́ bá mi ṣe àwọn yóò sọ pé proposal kíni proposal 200 million ni fi sí 250 million torí 50 million orí ẹ̀ àwọn ṣe pé 250 million dẹ̀ la pé táwọn ará àgbòrò gbọ́ ṣe understand 200 million dẹ̀ náà fi sílẹ̀ àwọn yẹn ti jẹ 50 million ní èmi ẹ̀ gbà fún wọn o torí ẹ̀ lè mi ò fi rí gbàngbà náà o. ẹ ní rí gbà o. èmi sọ fún wọn o look tí n bá parí iṣẹ́ mo lè ṣe tó wù fún yín o ṣùgbọ́n pé kí n wá fún yín ní owó tí mo fẹ́ fi ṣe forget about it wọ́n ní that's the Nigerian way anyway pé mi ò ṣe ọmọ Nàìjíríà ni torí èmi ẹ̀ gbà o ẹ jẹ́ n lọ ṣiṣẹ́. ẹ sì ní iṣẹ́ gbà. Ọlọ́run sì fún mi iṣẹ́ tí ẹ wá rí ti gbẹ́bọ̀dọ́rùn yẹn bó ti ń wọ́ọ̀kì yẹn ìgbà tí àwọn aláyé lọ láti ibi iṣẹ́ gẹ́tẹ̀nsì tá gbé proposal lọ very good proposal of 100 billion. 100 billion wọ́n béèrè fún. normally ne kò ń ṣe ní proposal tẹ́ ẹ bá gbé lọ náà tẹ́ bá kọ̀ọ̀kan ní. wọ́n sì gé méjì wọ́n dẹ̀ gé méjì which is not too bad bó ti ẹ̀ jẹ́ pé wọ́n ní àwọn kan gba 150 àmọ́ tán fi 150 ṣe àmọ́ táwọn kan 50 billion ṣe we don't know we don't want to know politics gbogbo yẹn nítorí àfẹ́ mọ̀ ní pé àní kí ló tẹ àwa lọ́wọ́ 30 billion ló tẹ àwa lọ́wọ́ okay 30 billion tẹ àwa lọ́wọ́ dẹ̀ ní 50 billion ìwé tó gbé jáde dẹ̀ ní disburse 50 billion okay if you have disbursed 50 billion tọ́ra agbóyìnbó gan o àwọn ọ̀pọ̀lọpọ̀ tán gbọ́ grammar àti semantics wọ́n fẹ́ dàrú 20 billion yẹn ṣé ń gbọ́ tí mo sọ fún yín on whose behalf náà fi withheld rẹ̀ on whose behalf number 2 who are the people that were in charge of withheld bóyá sọ ní ẹ̀mú wọn ni withheld number 3 ó ní wípé àwọn tó withheld yẹn who are they. I think the presidency by now should begin to speak. The wickedness of this world, the fashions of this world should also come out and say, look, 50 billion, presidency ma daru ni ten so yi. Daru. You see, Taba Fagburu, Bura Fagbo. I think Engineer Shemakinde is also waiting for everything to scatter. You understand? Even from above. Because that 20 billion, Oyo State wanted to know what happened because we are holding the governor responsible for 50 billion. So the governor should speak. Àwọn wo ló há sí wọn ló wá with it. Àwọn náà they are still economical with truth. Káwọn náà jẹ́ àwọn wo ló gbà á kí lá arrangement yín before you take it. Is there any arrangement? Ṣàrẹ́njí wà tẹ́ pé àwọn náà. Honourable speaker. Get him also. It's all right. All of them should speak out. It's all right. In clear terms. You understand? And I know the president Bola Ahmed Tinubu as clean as a crystal. Wọ́n gbọ́. What we are saying now, before ìrọ̀lẹ́ òní, there's going to be a statement from the presidency because wọ́n gbọ́ wa nísìn. This is the people's parliament. Tàbí kí àwọn gbẹ́bọ sọ̀rọ̀ sáré dówó wa padà. No, wọ́n ti táwọn àjẹbá jẹ nǹkan láwọ èèyàn ṣẹ́gun tó máa ń pín ìwọ́jọ orí ìwọ́jà pa ìwọ́jẹ kínní tí wọ́n bá dé tí wàhálà bá dé ṣẹ́gun. Kálukú àmọ́ dá tiẹ̀ jọ. Àwọn tí yóò bá ní àwọn kan sọ pé ń bọ̀ fapá mi dì wọ́n help ẹlòmíì lẹ́yìn ọ̀dọ́sá kí ẹ̀rọ ṣáàtì kó pé padà ni because everybody will pay for their sins and their crimes so owó ẹ̀ nísìnyí ibi tó withheld sí wọ́n sọ pé wọ́n sì fi ibẹ̀ ni owó yẹn náà jáde wá withheld. ẹ̀yin mọ kí lè yà lọ sí bẹ̀ngàn. níbo ni ẹ. wọ́n mi tẹ́ ẹ lọ. You see, we have a responsibility for the state.
and the people. èyí tá à ń ṣe lọ́wọ́ ẹja àparí ẹ̀. ẹja àparí òye. ẹja àparí èyí tá à ń ṣe lọ́wọ́ yìí. because I mention 30 billion ló jẹ́ kí n sọ àwọn yẹn rálẹ̀ àdẹ̀sọ̀ pé bóyá ẹ fẹ́ sọ ṣe understand tí wọ́n ti sọ fún yín pé ẹ̀yin náà gbẹ́ bọ̀wọ̀ yọ. tá a bá ń wọ ọmọ wéjì tọmọ méjì bá sọnù tá a bá ti rí ìkan àmọ́ wa kún òkú kì í àti ẹ̀kọ́kọ́ tọ́jú kan tá a rí tí bá sá ti rí 30 billion àbí. wọ́n ní wọ́n fọwọ́ kàn yẹn wá. ó wà nílẹ̀ ẹ̀jẹ̀ á wá 20 lọ owó tá a lọ wá. òun náà ló ń sọ yìí àwọn ni wọ́n kàn sọ fún wa ní ìsìn pé ṣé arrange kankan wà is there any arrangement terminus arrangement why was it withheld. And when it has already been disbursed. Approval disbursement. And it's not a personal money. It's not. It's Oyo State money. It's Oyo State money. It's public fund. It's our money. Must be used for public. Must be for public. There shouldn't be private negotiation on our money. It was privately done when it was being done on behalf of Oyo State. On behalf of what? Oyo State. Written and the victims and the victims of the explosion. So the negotiation ought to have done on our behalf. On our behalf, no, on our behalf. It was supposed to have been done on our behalf, and then when things are done on your behalf, we are supposed to have been having a very explicit report. Because I have done this on your behalf. Honourable Speaker. Ẹ fẹ́yàwó on my behalf ni. Mo lè máa ń fẹ́. Akílódé agbéyàwó lé Honourable Speaker. ẹ lọ fẹ́yàwó nísìn on behalf of Ṣẹ́gun gbẹ́ ni o yàrá yín níyàwó wá wà ẹ̀yin náà tọ́jú ẹ̀yin lẹ̀ fún oúnjẹ wàhálà ìkànnì yín ẹ ṣe ọmọ ọmọ tọ́jú ìyàwó tẹ lọ fẹ́ on my behalf. ó sì wọ́n yàrá yín. yàrá yín ló wà wọ́n mi wà. Now the question is this. kí ni question ìyàwó tẹ gbélé. How would you stand the heat, the external force, when you are doing so many things on my behalf without my consent? And somebody now stood up from outside. And somebody then stood up from outside. We wanted to face the person, but we were able to trace some hidden truth from what he said. Thank you. Ṣé mo pé for us to face the person a ṣẹ̀ṣẹ̀ wá padà wálé láti wá investigate níta gbọ́. Ó ṣe mo pé tó wáyé pé ogun tẹ́ni yẹn sọ a ti wà aware of it ahead of that statement. We reply him. Àwọn àmà okay ẹ wá já so ọ̀rọ̀ yẹn mọ́ ọ̀rọ̀ tó wà ní grand. Wípé àwọn leaders wa wọ́n take wa for granted. Taking us for granted then sílẹ̀kùn for external force. Yes. How? Danny. We are talking about Venezuela today. Bẹ́ẹ̀ni Maduro. Maduro sẹ egungun ló ń lé ọmọ gbọ́dọ̀ dúró. ẹ sọ fún ìyàwó mi lẹ bí ó bá tún lọ. ẹ bá gbé nǹkan mi. ìyàwó yìí wà káyọ̀ lára gan. ẹ bá gbé nǹkan mi o ọmọ bí yà fún mi. ẹ padà gbé fún yín. ẹ ló ti bọ yàrá ẹ wá ń bẹ̀bẹ̀ ẹ wá lẹ́fẹ̀ẹ́ tẹ padà bọ̀ ẹ ti fọ́ kàn ọmọ tẹ̀sí ẹ ti yẹ. Now àwọn tó wá jó lórí wa. Oh yes. Tí wọ́n ń wò pé àwọn kan lè ṣe nǹkan láì jẹ́ pé aráàlú á sọ fún wọn ẹ lo mídíà dáadáa both print and broadcast ẹ lo dáadáa ọ̀rọ̀ Nàìjíríà BBC láti máa gbọ́ kí ló tà máa gbọ́ most of it kẹ́ ẹ mọ̀ fún wa ní bóyá monthly report ní kankan tá a mọ̀ bó ṣe ń lọ àbí now ẹ mú Boko Haram ẹ dáṣọ sí wọn lọ́rùn ẹ gbowó fún wọn àwọn tí wọ́n ń pààyàn kiri inú igbó ẹ ń lọ farmers elders class àbí àwọn àgbẹ̀ tí wọ́n ń lọ dáko wọn wọ́n ń pa wọ́n mọ́nú oko àwọn Christian tí wọ́n ń ṣèjọsìn nínú church tí wọ́n ń rìkọ́ọ̀dù lọ́wọ́ ẹni tó ń rìkọ́ọ̀dù sákú omi tó ti ń rìkọ́ọ̀dù ńgbà tó gún dé ọ̀sá lọ recording yẹn wà live it's not that it's recording streaming live gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní rí arúgbó ọ̀dọ́ àtẹ̀tí tí wọ́n ṣe wàásù àtẹ̀tí ṣe wàásù fún wọn sá lọ gbogbo ayé tẹ̀ ń wò live
àwọn yẹn tí wọ́n ń pa wá sì tún wọ́n mú fóònù wọ́n dẹ̀ tún máa stream láti inú igbó pé àwọn ń ṣe léyìí o àwọn ń gbádùn o nàìjíríà tẹ́ bá tó bẹ́ẹ̀ mọ́ bọ̀ ẹ dẹ̀ rẹ́gísítà ọmọ nàìjíríà ẹ gba NIN BVN ẹ rẹ́gísítà pẹ̀lú àwọn network provider àwọn tó MTN Glo nkankan gbogbo wọn a tún rẹ́gísítà báńkì gbogbo ẹ̀ these people oúnjẹ dẹ̀ ń wọ ọbẹ̀ yẹn lọ bá wọn àwọn kéde tún jáde síta wọ́n tún di advocates of these people tí ń pààyàn excuses láwọn àmọ́ gbọ́ lójoojúmọ́ kò wá síjọ́ tá a ka nínú pages of newspaper bẹ́ẹ̀ mi ti ń ṣòfò wọ́n tún wá gbé ìyàwó àwọn kan wọ́n gbọ́mọ àwọn kan wọ́n gbọ́kọ àwọn kan wọ́n protest lọ síwájú ilé ìjọba wọ́n nà wọ́n lẹ́gbàá ń bẹ̀ adẹ̀ ní àwa la yan ìjọba tó wà nípò inú wa dùn sí afẹ́ńbẹ̀ ẹni tó wá ń wo ọ́ìlì wa tí ń wo epo wa pé òun epo ìmọ̀ tó wà níbí náà mo fẹ́ kó ńlẹ̀ oje wọ́n pèrè àwọn giant of Africa òun wá ń wo bó lòun ṣe wọlé sí ala òun wá rán yàn wá ẹ lọ study wọn kí ni ìṣòro wọn ká tí aráàlú ń sunkún lé lórí ká gbàbẹ̀ wọlé wọ́n wá rí i pé ìṣòro ètò ààbò ní Nàìjíríà ń sunkún lé lórí ok kí ni ojúṣe ìjọba lórí ètò ààbò yẹn ó wá rí i pé ṣe níjọba ń fọwọ́ ra àwọn tí ń pa wá wọ́n ń fọwọ́ ra wọ́n lórí èyí tí wọ́n bá mú kàkà kí wọ́n pa wọ́n tún dáṣọ fún wọn ni wọ́n rí i pé wọ́n mọ àwọn tí wọ́n ń so nígbọ̀wọ́ wọn wọ́n dẹ̀ tún ń jẹ wọ́n mú wọ́n yan wọ́n mú wọn irú àwọn ẹ̀wọ̀n fine a jẹ́ pé inú aráàlú ò ní dùn sí ilé inú ń bá aráàlú ẹjẹ́ àgbàbẹ̀ wọlé ni Trump fi wá kéde pé wọ́n ń pa Christian àti Muslim àti Christian náà ń pa wọ́n wá dé bẹ́ẹ̀ ṣe wá dé yẹn sẹ́yìn pé ká ní ọ́ìlì ọmọ Nàìjíríà àwa ìsìn gan o ọpọlọ wa pé ní Nàìjíríà o àwa mọ Trump o gbogbo ọ̀nà àti Muslim àti Christian kò sẹ́ni tó fẹ́ kí Trump wá o ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ kú Trump sì lóun fẹ́ pa àwọn tó ń pa wá. Oh, you don't get it. ó yẹ mi. sẹ́wọ̀n pé a ti mọ̀ pé Trump ń bọ̀ àjálè ni. àmọ́. àfi ọwá ṣùgbọ́n tó lóun bọ̀ wá ṣe ni pé òun kò wá képo wa o kò wá kóyọ̀ kò wá kágbàdo o ṣùgbọ́n òun fẹ́ wá bá wa pa àwọn tí ń pa wá. The enemy of my enemy is my friend. bó láti sọ pé kẹ́hìn tí ń bọ̀ wá pa àwọn tí ń pa wá mọ̀ wá. ìtí ọ̀wà gbẹ̀yìn ẹ̀yọ at that time àmọ́ ṣé ẹ mọ̀ pé bí odò bá ń gbẹ̀yìn lọ téèyàn ọmọ wẹ́lú bó ṣe pòpòrò àbí kíní àgbàdo lásán tí ò lè dá yẹn dúró léèyàn rí gan èyí ó so mọ́ bí wọ́n na ẹ̀gún sí yẹn báyìí èyí ó so mọ́ pé yọ gba ìdààmú lójú pé wọ́n sá kúrò nínú odò yìí odò nígbò ń lọ. That is the situation we have today. So tí mo sọ ni pé most of these things gẹ́gẹ́gẹ́ àwọn leaders wa àwọn aṣáájú wa àwọn ni wọ́n ń take aráàlú for granted àwọn ni wọ́n ń tẹ̀ wá mọ́lẹ̀ bàṣubàṣu pé kò sí ní tá a ṣe bá a jẹ́ nǹkan kan tí àwọn aráabí fi ń gba àárín yẹn wọlé kọjá tí ò sí mọ́ láàrin leader and the leads àwa tó ń ṣèjọba lé lórí àtàwọn tí ń ṣèjọba the gap is too wide kò sí bridge mọ́ láàrin wa fẹ́ǹsì ló wà ń bẹ̀ ẹlòmíì inú wọn tó tẹ́ ẹ bá sọ táràlú ń go through nípa ibi ìyàn wàhálà yóò mọ nírọ́ ni yóò nírọ́ náà ń pa àti rásòfin kan gbà kan nílé ìgbìmọ̀ asòfin àgbà tó ní pé Boko Haram tá à ń kígbe pé àwa oníròyìn là ń skyrocket ẹ̀ àwa là ń pè wọ́n ní tí ọ̀jẹ̀ pé kò lè tó bá a ṣe ń sọ yẹn ṣùgbọ́n pé kọ́lọ́pàá kúrò lẹ́yìn wọ́n ń jẹ́ òní wọ́n kéde pé wọ́n fẹ́ pa àwọn o wọ́n fẹ́ bá yé àwọn jẹ́ o so ṣé ẹ rí wípé àwa gẹ́gẹ́ tá à ń darí gangan àwa là ń pe àwọn aráabí kí wọ́n mọ̀ bọ̀ because ní ìsìn tá a analyse lẹ́ẹ̀kan pé àmọ́ tí ó gbẹ̀yìn ẹ̀yọ àmọ́ nǹkan kan for the fact pé àmọ́ tí ó gbẹ̀yìn ẹ̀yọ gan ṣé tí wọ́n ń pààyàn rẹ̀ ó béèrè tí ó gbẹ̀yìn ẹ̀yọ ni kí lọ́ọ̀kan pẹ̀lú epo ẹgbẹ́ tó bá wà láyé ní wọ́n jàǹfà ní ẹkọ́nọ́mì epo wọn bá kó gbogbo epo wa lọ wọ́n sàmọ́ pààrọ̀ ọ̀hún ìtọ́ wọn sọ nìyẹn. ṣé tán gbé bàbá àbẹ tán pààyẹ. ní ọmọ sọ̀rọ̀ epo. sẹ́mi pé òdodo ọ̀rọ̀ ń farahàn bọ̀ lọ́pọ̀ ọgbà tá a bá wò èmi ò ní bú ẹni tó ti ta wọlé tí èèbá jẹ́ wípé bẹ́ẹ̀ sì ṣàlàyé nísìnyí pé aráàánú ilé gangan ló sílẹ̀kùn faraata
bí kò lè òpa ni. bí kò lè ọ̀pá ni tójú ò lè pa ni. kò lè lọ́ta wà. inú ilé. àṣẹ ni gbé orí pé mo mọ̀wé wẹ́. ẹ ṣe o. àwọn mọ̀ pé ẹ mọ̀wé ẹ bá gùn ní ọ̀dà kan mọ́. sábà pé nígbà tí wọ́n là ń bẹ̀rẹ̀ ara nínú náà ń pariwo fún ìjọba náà pé ẹ sì ìjọba tí ó tẹ́ wa lọ́rùn ẹ múná aráàlú dùn ẹ ṣe pọ́lísì tí ó máa ra tù wá. síbẹ̀ and the two major purpose of governance ṣàfẹ́gbọ́n ni pé ètò ààbò fún ẹ̀mí àti dúkìá is the primary purpose tá a fi gbéṣẹ́ lé yín lọ́wọ́ kẹ́ ẹ dáàbò wá. a wá rí i pé àwọn tó ń pa aráàlú náà tó ń ṣaráàlú ní jàǹbá wọ́n wà nù ìṣàkóso. now ìgbà tí referend the Benue state governor fada yìí tó bẹ̀rẹ̀ sí ń pariwo jáde pé òkú tó ń sùn everyday ní Benue kọ̀mọ̀ ló ń kà mọ́ ó wá gbé panel kalẹ̀ the recommendation of the panel tó wá show wípé àwọn alágbára orílẹ̀ kan wà lára àwọn tó ń ti àwọn tí wọ́n ń pààyàn lẹ́yìn. Fine and good, the next thing ni pé kíjọba sì sweep into action láti dín pẹ̀lú wọn mú orí ṣe information ló ń jáde síta tó wà ní pé everyday làwọn èèyàn ń kú. èmi ò lè blame ẹni tó ti ta wọlé wá o pé tó bá gbé nǹkan tó ń ṣe yín rèé èmi ní oògùn láti bá yín fi wo àrùn yín sàn bí nǹkan tó ń ṣe yín màá yanjú ẹ̀. tó bá wá wọlé ọdún yóò ní ọtí náà mo tì torí èmi mọ nǹkan kan dájú ni pé kò ṣẹlẹ̀ nǹkan tẹ́ ẹ bá lọ kókó wá bá yín jagun láti gbà wáṣẹ̀ ni ẹ ti jọ ní nǹkan àbí kó ti mọ nǹkan tó wọ́n mú ń bẹ̀ láwọn ajagunta ayé ìjọ náà nígbà tó ti dọ́ta wà ní ignorance day ẹni tó dàgbò pé lọ jagun bì kan kó mọ̀ ní nǹkan tó yẹ pé òun náà gbà bọ́ bẹ́ẹ̀ yóò kó ìkógun bọ̀ láti bẹ̀. now wọ́n ti wọlé wá báyìí. Gbọ́ bá ṣe máa ka àwọn ológun ni wọ́n á ní ọmọ jagun lọ́tún ọmọ olè lósì èyàn ò ní jagun tó báyìí kọ́ mọ́ folè díẹ̀ kún. because àwọn kan ní nǹkan. èyàn ò ní jagun tó báyìí. kọ́ mọ́ folè díẹ̀ kún. because why tó òun náà pè ní spoils táwọn lè yàn take spoils of the war òun náà pè ní spoils àwọn ìkógun tí o kó látọjú ogun ṣé tiẹ̀ ni ìyàwó òmù wọn dání láyé ẹjọ́ wọn kó àwọn obìnrin wọn kó gbogbo dúkìá wọn àwọn yóò wá ru ẹrù àwọn olórí tó tẹ̀lé wọn àwọn ìwẹ̀fà àbáwọn ẹ̀ṣọ́ wọn wá ru ẹrù tẹ̀lé wọn wá sílùú ẹrù ẹlẹ́rù ni olè ni. máa dúró sójà tó jagun Biafra tán mú Yíbò bọ̀ níyàwó ni. ìkógun náà ni. ọ̀pọ̀lọpọ̀ wọn náà fẹ́ Yíbò àwọn tó jagun Biafra. wọ́n pẹ́ ń bẹ́ẹ̀. wọ́n pa ayé lomi wọ́n pa babẹ lomi wọ́n fẹ́ ọmọ tó fáìn. wọ́n pẹ́ ń bẹ́ẹ̀. wọ́n bá post èèyàn náà lọ sí ibòmí náà wọ́n mọ̀ mú nǹkan. now let's look at this. sẹ́rí nǹkan tẹ́ sọ pa àwọn leaders is not an understatement and not an overstatement. reality nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí ni reality tó ń ṣẹlẹ̀ most African countries ni and you see consequences ẹ̀dẹ̀ ni ó máa ń lágbára gan at the end of the day. tó tẹ̀yọ̀ yọ ó máa ń burú gan. Let me give an example of one of the rascality of the executives. ọ̀rẹ́ mi kan pè ní Túnjí Àṣàyè nígbà tá a wà lákọ̀ ibom wọ́n kidnap ẹnìkan Túnjí dẹ̀ ń ṣe tracking Túnjí wá bá wọn track owó báàgì owó táwọn ọlọ́pàá fẹ́ lọ gbé fún àwọn kidnap arabi yẹn eventually through tracking ẹ̀ fún mọ́ àwọn ẹni yà yẹn. Do you know what happened next? Next thing wọ́n kàn lọ gbé Túnjí ní pé ta ló fún ní right àti mo tracking who gave him the license? ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni o. wọ́n lọ gbé tó. bẹ́ẹ̀ ni tó ràn án lọ́wọ́. tó ràn án lọ́wọ́ láti track ìdí. láti track ìkíní ẹ̀. The reason is this ni pé wọn àfẹ́ kó gba glory wọn àdẹ̀ fẹ́ kó jẹ́ pé ara èèyàn tó jára àlù ni wọ́n wà rí pé fún wa ní solution to the problem. They don't want it. If you give them solution to their problems you become the first enemy. If you help them to achieve success you become a mortal enemy at the end of the day because they want to eliminate you. That is it. So our leaders they care less about the citizens but they can use citizens to get to position of power. They care less. Circumstantial friendship need that expires when necessity expires. It is only when they are aspiring for that position that they need you the are somebody. Yeah. But the moment
that they got to that position, you are nobody. Are you getting what I'm saying? So, and the moment they see you as nobody, they have no respect. Don't want to help one element respect. But the moment they don't respect, they have no respect for the people. One. Number two, they don't take people to where they want to go. They take them to where they want them to go. When àwọn èèyàn lọ bí táwọn èèyàn fẹ́ lọ ṣọ́ngbọ́n wọ́n máa ń mú wọn lọ bí tó wù àwọn láti mú wọn lọ ni. That is slavery. I mean, you get what I'm saying? That is slavery. So and in the democracy, there should be dialogue. And when I'm one way, the vision and the dream àwọn èèyàn yẹn gangan. Teach any contrary dream. Tàbí tẹ́ bá ní ó gbọ́dọ̀ compliment táwọn èèyàn fẹ́ ni. Táwọn èèyàn bá fẹ́ education tán níbi ìnẹ́ báwọn ṣe sí ẹ lè wò pé àbá ìnẹ́ ti já ṣe ẹjẹ́ máa ń fi kún. Your thoughts, your aspirations must complement the dream of the people, because the people ló gbé ẹ síbẹ̀, they are the one that put you there. You won't use that mandate láti torment wọn again. What of in the so people are myopic? No people and they're short-sighted. People are not myopic. People are powerless. Ebo sọ pa power legality nísìnyí. Bẹ́ẹ̀ni.